ọdún ìbílẹ̀ ló wà nílẹ̀ Yorùbá. Àwọn kan wà tí ó jẹ́ wípé wọ́n ti di gbajúgbajà nítorí pé àwọn àjọ àgbáyé ti tẹ́wọ́ gbà wọ́n. Àmọ́ bá ò bá ní parọ́, ọ̀pọ̀lọpọ̀ ọdún ìbílẹ̀ ni wọ́n ní ipa pàtàkì tó ní ṣe pẹ̀lú ìtàn ìṣẹ̀dálẹ̀, ìgbòòrò àti ìtẹ̀síwájú ìlú àti ìgbèríko káàkiri ilẹ̀ Yorùbá tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì tí ì mọ̀ nípa wọn. Ẹ jẹ́ mú kínkínní wá. Ẹ jẹ́ sọ díẹ̀ nípa ọdún Ìlúkú ní ìlú Òfìkì. Òrìṣà ni Ìlúkú yìí, òrìṣà orí òkè ni. Àmọ́ ṣé ẹ mọ̀ wípé yínníyínní ní jẹ́kẹ́ni ó ṣèmí. Ipa pàtàkì tó kó láti dáàbò bo àwọn ará Òfìkì lásìkò ogun Fúlàní ló mú kí wọ́n fi ọ̀dọ̀ rẹ̀ ṣààbò. Wọn ò wá fi ṣe ààbò lásán. Gbogbo ohun tó sọ fún wọn pé kí wọ́n tẹ̀lé gẹ́gẹ́ bí ohun àtẹ̀lé fún ààbò àti ìpamọ́, òun làwọn náà tẹ̀lé. Lára rẹ̀ ni mímọ odi yí àwọn ibi tó jẹ́ ibùgbé àwọn obìnrin àti àwọn ọmọdé lásìkò náà. Nígbà tí àwa ṣe àbẹ̀wò sórí òkè ọ̀hún ní ọgbọ̀njọ́ oṣù kejìlá ọdún 2021, ìyẹn ọdún 2021, àwọn àmì wípé wọ́n ti gbé orí òkè ọ̀hún ó ṣì wà ń bẹ̀ títí di àsìkò náà. Mo ti gbàgbọ́ wípé ó ṣì wà ń bẹ̀ títí di àsìkò yìí. Kódà odi tí wọ́n mọ láti fi ṣàmì ibi tí àwọn ọdẹ tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ ìlú tí wọ́n ó dúró sí láti máa ṣọṣẹ́ fún àwọn tí wọ́n bá fẹ́ kógun wá jà wọ́n lókè. Odi tí wọ́n mọ ní ìgbà náà, odi ọ̀hún ṣì wà ń bẹ̀ títí di àkókò yìí. Ó tiẹ̀ ṣe wípé ó ti ń ré, ó ti ń dínkù, síbẹ̀ àmì ẹ̀ ṣì wà ń bẹ̀ tó hàn dáadáa. Nǹkan kan tí mo wá fẹ́ kí á dì mú, torí n tó kí ni báyé bá gbà wá, a ó sọ̀rọ̀ nípa rẹ̀ lọ́jọ́ mi. Àmọ́ bí ẹ ò bá tí ì wo fọ́nrán ìfọ̀rọ̀wérọ̀ tí a ṣe pẹ̀lú kábíyèsí ọba Gbénga Adéoyè tí wọ́n jẹ́ ààrẹ aláwọ̀ ẹkùn ti ìlú Òfìkì, ẹ gbìyànjú láti tẹ́ ẹ bá ti tẹ̀ ẹ ó rí, ó wà lójú òpó yìí. Nǹkan kan tí mo wá fẹ́ kí ẹ dì mú nípa orúkọ tí Yorùbá, ọ̀nà tí àwọn Yorùbá máa ń gbà fi nǹkan wéra wọn. Nígbà tí ọ̀rọ̀ kọ́rọ̀ tí ó rí tí Ìlúkú yìí tí ó fẹ́ fi àwọn ará wọn tí ó fẹ́ lọ, nígbà tó di wípé àwọn ará Òfìkì sọ̀kalẹ̀ kúrò lórí òkè nígbà tógun ti lọ, tó di wípé wọ́n nílò ibi tí omi ti pọ̀, omi tí ó tó lò, tí ò fi ní jẹ́ wípé ọ̀dá omi ó padà máa ṣe wọ́n lọ́ṣẹ́. Gẹ́gẹ́ bí òrìṣà tó mọ yìí, ṣé ẹ mọ̀ wípé òrìṣà tó bá réèyàn bọ, ìníyàn bọ́ pẹ́. Òrìṣà tí ò bá sẹ́ni tó ka tiẹ̀ sí, tiẹ̀ tán náà nù. Nígbà tó rí wípé wọ́n fẹ́ tẹ̀síwájú, wọ́n fẹ́ gbéra kúrò lórí òkè wá ibi tó lómi, òun náà wá jẹ́ kí nǹkan rọrùn fún wọn pé òun ó wá máa dúró sí ìsàlẹ̀. Nígbà tí Ìlúkú wá máa wá ibi tí ó fi dúró, ó tún pàrokò. Àrokò tó pa ó ní wípé ibi tí ó dúró sí tí ojú orúbọ rẹ̀ wà ní títí di òní, ó jẹ́ abẹ́ igi apá. Ǹjẹ́ yín mọ̀ nípa igi apá nílẹ̀ Yorùbá? Ìgbàgbọ́ Yorùbá nípa igi apá ni wípé ó jẹ́ igi atanù. Èyí ò ní wípé béèyàn bá kì í fi ààyè gba ẹ̀gbin, kì í fi ààyè gba ìwọ̀sí. Béèyàn bá mú nǹkan àìtọ́ dọ́dọ̀ rẹ̀ yóò ta dànù ni, atabínú ni. Òun náà ló sì bí ìpèdè Yorùbá tí wọ́n fi máa ń sọ wípé béèyàn bá dárí sọ apá, apá apá. Béèyàn bá dárí sọ ìrókò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó tún fi eléyìí ṣe àmì fún wọn wípé níwọ̀nba àti ìgbà tí àwọn ò bá ti yẹ àdéhùn tiwọn, tí wọn ò yẹ àwọn nǹkan tó yẹ kí wọn ó máa ṣe, tí àwọn ti jọ jẹ àdéhùn fún wa pẹ̀lú àwọn baba ńlá wọn, òun náà ò ní fi wọ́n lẹ̀. Ìtàn tilẹ̀ fi hàn pé àwọn àsìkò kan wà tí wọ́n ti pátì, tí wọ́n gbìyànjú pé bóyá báwọn bá pátì, àdéhùn táwọn baba ńlá wọn àti Ìlúkú ṣe láyé àtijọ́ ó ṣeé ṣe kó mọ̀ ní láárí mọ́. Àmọ́ lásìkò tí wọ́n pátì, nǹkan ò rọgbọ fún wọn. Àìrọ́gbọ́ nǹkan fún wọn náà ló jẹ́ kí wọ́n wá tún padà
wípé ó dàbí wípé ẹni tí òrìṣà tí ń tọ́jú ń ṣe nǹkan bí ó ṣe tán tó mú àdéhùn ṣe fún àwọn bàbá àwọn, báwọn ò bá ti yẹ àdéhùn àwọn náà ó mọ gbádùn rẹ̀ ni. Ṣé ẹ mọ̀ wípé àdéhùn tó ṣe fún àwọn bàbá àwọn gan ló bí orúkọ tí wọ́n ń pè é. Ó tún ṣe àdéhùn fún wọn wípé títí ìlú wọn kì í kú bí wọn ò bá ti yẹ àdéhùn. Ìlú ọ̀hún ò ní kú bó ṣe léwu kí wọn ó gbógun ti tó. Ìlú kì í kú bó bá ti láláàbò, ìlú kì í kú bó bá ti ń tẹ̀lé àlàkalẹ̀, ìlú kì í kú bó bá ti ń ṣe ohun tó tọ́. Òun ló bí orúkọ tí wọ́n ń pe òrìṣà ọ̀hún. Òun náà sì lórúkọ tí wọ́n fi ń pe òkè ibi tó fi ṣe ibùgbé ọ̀hún náà nílùú Òfìkì. Òkè ó wá jẹ́ ti Òfìkì àti Àgọ́ Ààrẹ. Ẹ farabalẹ̀ wo apá kìíní àti apá kejì tí a ṣe nípa ìlú Òfìkì. Ọ̀rọ̀ ògo yé mi dáadáa torí mi ò fẹ́ gbà yín lákòókò púpọ̀. Olúwabùkọ́lá Adélékè Adégbọlá ni orúkọ mi. Ìpàdé wa bí oyin bí adùn lọ́jọ́ mi, ọjọ́ ire.